assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Inta so me ni pé iwo mo pàdé Ànábì wa Muhammad be ni lórí kíni lórí pé shaitan tó bá ti ní dasko Ramadan báyìí wọ́n sún wọn mọ́lẹ̀ ni wọ́n wá sí ọgbà aljanna àwọn shaitan wá sún wọn mọ́lẹ̀ ó wá ní máa bèrè pé wọ́n sọ shaitan mọ́lẹ̀ kí ṣe tó aṣáàrin shaitan dáa ilé òtọ́ ṣùgbọ́n àwọn irinṣẹ́ shayatin àwọn irinṣẹ́ èṣù kí náà máa ṣe o wọ́n dì wọ́n kọ́ tí wọ́n ní à ń rí wọn ṣùgbọ́n ìgbà tí Ramadan bá ti wà ọmọ ń kéré àwọn ilé ọtí àwọn tí máa ń lọ wọ́n ti gbààwẹ̀ ara pé àwẹ̀ iṣẹ́ tó máa ń ṣe nìyẹn ìgbádùn ara rẹ̀ tó yẹ pé ìgbádùn aburú ni àwẹ̀ tó bá gbé kúrò àwọn ilé ọtí kò ní ní kọ́sọ́mà àwọn ilé aṣẹ́wó kò ní ní kọ́sọ́mà àwọn ìwàkíwà tí ẹ máa ń wù kò ní yóò ní lè ṣe yóò máa pàyà pé èdè Ramadan mo ṣe kí ni ìmọ̀ mọ́ wa eléyìí ni nǹkan tí Ramadan fẹ́ ṣe tabari bẹ́ẹ̀ lára àǹfààní Ramadan ìrẹ́ ọmọ mùsùlùmá lóbìnrin ǹjẹ́ tí wọn náà bá fẹ́ rú àǹfààní báyìí ǹjẹ́ kí lẹ kó máa ṣe ó yẹ kó máa gbààwẹ̀ Ramadan ni kò yẹ kó máa dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara rẹ wípé tí Ramadan bá ti ń bọ̀ kó ní òun lo oògùn tí ó jẹ́ sí pé àsìkò nǹkan oṣù ò tí ì tó ṣùgbọ́n tó bá lo oògùn náà ńkọ́ yóò fà á kí nǹkan oṣù rẹ wá sítòsí yóò wá kọ́ di kó má ní láǹfààní àti gbààwẹ̀ Ramadan ó sọ mọ́ ẹ pé ètekéte ló fẹ́ ṣe yẹn ó dẹ̀ fẹ́ hùwàkíwà ẹlẹ́ṣẹ̀ dẹ̀ nìyẹn má ṣe bẹ́ẹ̀ kó dáa ṣé àwọn dáadáa tá a kàkálẹ̀ yìí wípé tó bá di ọjọ́ ìmọ̀lẹ̀kìyàmọ̀ tó bá ti rí pé ọmọ ẹ̀dẹ́ nìyẹn ń kírun tó bá ti rí pé ọmọ ẹ̀dẹ́ nìyẹn ń kírun dáadáa bọ́dà bí àwọn ọmọ ṣe kí ìtótú mẹ́ni pé àyìnà sọ ìmún àwọn olùgbàmẹ̀dà ṣé ò fẹ́ kí wọ́n kàyé sínú àwọn àyìnà sọ ìmún ni múra sí máa tẹ̀lé òfin Ọlọ́run ọba àlékè ọlá lára àwọn ọgbọ́n tí Ọlọ́run ọba fi ní pé tó ọgbọ́n tí ń bẹ lára gbígba àwẹ̀ Ramadan òun nìyẹn ṣùgbọ́n nínú àwọn fọ́nlù tí ń bẹ fún àwẹ̀ Ramadan òun náà ni àdìsí kẹta àrídìmú nínú àdìsí ẹni tó yẹ pé òun náà ni àmọ́ ní Abdurrahman bin Sakhar tí gbìyànjú tó gbajúmọ̀ pẹ̀lú Abu Huraira tó máa ń pè ní bàbá olólóńgbò kékeré jẹ́ sí pé léyìí tó tẹ̀sùn wọ̀n jù tó súnmọ́ jù wallahu alam òun ni pé à ń pè ní Abu Huraira bó ti wùlẹ̀ kó mọ kò ní olóńgbò kankan tí ń sìn eléyìí ni ìtàn fi yé wa tá a sì mọ̀ pé Abu Huraira yìí ó sọ fún wa pé ọdún mẹ́ta péré òun náà ni ó fi wà pẹ̀lú Ànábì wa Muhammad kó tó gbá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam dágbére fáyé ìyẹn ni pé ńgbà tó dé ọdún keje ó tó gba Islam bàtà Ànábì wa ṣe ìrìnàjò lọ sílùú Medina ẹ wá wọ Abu Huraira náà nínú àwọn sàhábà tí ń bá Ànábì wa mọ́ bọ̀ láti pẹ́tipẹ́ olóògbé tó pọ̀ jù wá kí lè túmọ̀ lórí pé ó ní kakọ́ pẹ̀lú ẹ̀rọ ẹ̀sìn kí la fẹ́ fàyọ́ mẹ́ ni pé Abu Huraira yìí gbàdísì kan wá dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kí ládìsì náà ni pé idha dakhala shahru Ramadan futihati abwabu sama wa ghuliqati abwabu jahannam wa sulsilati ash-shayatin muttafaqun alayh afáwọn Abu Huraira radiyallahu ta'ala anhu wọ́n nígbà tí ọmọ náà bá ti wọlé báyìí o futihati abwabu as-sama àwọn ẹlẹ́kùn sánmà yóò ṣí gbogbo ẹ̀ kalẹ̀ wa ghuliqati abwabu jahannam ohun tó bá jẹ́ lẹ́kùn jahannama kí náà máa ṣe fún wọn ó ti pa lẹ́yìn yẹn ń kọ́ wa sulsilati shayatin àwọn ṣètọ́ nìkan wọ́n máa dè wọ́n ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wọ́n dè wọ́n mọ́lẹ̀ wọ́n jẹ́ kí wọ́n lágbára lórí ọmọ Ànábì Ádámà ilé ìtumọ̀ yìí pé Ramadan oṣù alálùbáríkà ni Siyam oṣù alálùbáríkà ni ẹ̀yẹ kí èmi àti ẹ lóbìnrin káyọ̀ kí nìyẹn ò kájọ ní kakún pẹ̀lú àwẹ̀ Ramadan ṣùgbọ́n bá Ramadan wà yìí a máa ń bẹ̀rẹ̀ sí ń gba Ramadan kò fi ṣe káwá kàdé kí jálu Ramadan bá bí ẹ̀rọ ọmọbìnrin pé irú ọmọbìnrin tó jẹ́ mùsùlùmí báwo la ṣe máa ń gba báwo Ramadan ṣe máa ń wọlé tàbí pé tó Ramadan ti wọlé ká gba Ramadan ṣé a sọ pé a ti rí Saudi Arabia ni àbí a sọ pé ètò àwọn afọ Saudi Arabia ti jòkóo wọ́n ti nífẹ̀ẹ́ nùkú pé náà là á bẹ̀rẹ̀ Ramadan àbí àlàṣe máa mọ̀ wọ́n ní a máa mọ Ramadan
oṣù Ramadan siyam Ramadan pẹ̀lú kíníyàn o bidukhulihi pẹ̀lú pé ó wọlé bi shahadatin adli thiqatin qawiyil basar wa yakfi ikhbaruhu bidhalika lima rawa an ibn Umar radiyallahu anhu. ìyẹn ni wípé tẹ́yìn kan bá sọ fún wa pé tó òun ti rí oṣù wo òun rí pé oṣù Ramadan àti lè gba Ramadan òun rí pé oṣù Shaban ó ti kí nìyẹn o ó ti pé àbí òun rí pé òun ti rí pé Ramadan o àti wọnú oṣù Ramadan ó ti di méní àbí Shaban ṣe kí nìyẹn o ó ti di 30 ìjọ́ kejì rẹ̀ báyìí kí la ṣe àgbà Ramadan. ìkan tá a kọ́ sọ́mọ̀ ní pé a máa mọ Ramadan wí wọlé rẹ̀ pẹ̀lú wípé a rí oṣù Ramadan. tó bá ti rí oṣù Ramadan ọ̀rọ̀ yẹn ni fún ìwọ obìnrin kí wọ́n náà mọ̀ kò kí ń ṣe pé àwọn ọkùnrin nìkan ni ìwọ náà lè mọ̀ á yẹ kí nìyẹn o á jẹ́ kí yóò jẹ́ mímọ̀ fún wa pé tó ẹ̀ka àgbẹ̀ Ramadan. kí lẹ́yìn tó dé àdìsáfà Abdullahi bin Umar náà ni wípé àwọn èèyàn lásìkò àdẹ́bí wa àwọn sọ̀sẹ́ láwọn máa ń rí ṣùgbọ́n ìgbà táwọn rí ńkọ́ òun bá fi tó ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé òun rí oṣù ànábì tó ẹ̀ka kí nìyẹn o ó yá ẹ gba àwẹ̀ ká ti pa àwọn ẹ̀ láṣẹ ká ṣe kí nìyẹn káwọn náà gba àwẹ̀. eléyìí ni bá ṣe máa ń wọnú oṣù Ramadan. ìkejì mẹ́ ni pé àbí kí a ka Ṣàbáàn pé kí nìyẹn o kó pé 30 ọjọ́ kejì rẹ̀ ńkọ́ ká bẹ̀rẹ̀ sí gba àwẹ̀ Ramadan. ìrẹ́ ọmọbìnrin eléyìí náà ń jẹ́ àlàyé fún ọ̀rọ̀ náà pé tó Ramadan yìí oṣù ni Ramadan yìí a máa ń gbàwẹ̀ nínú ẹ̀ ni àwọn ojúṣe wọlé ká ṣe ká tó lè sọ pé a fẹ́ gba Ramadan méjì náà ni tí wọ́n náà gbọ́dọ̀ mọ̀. ìrẹ́ ọmọbìnrin aláàkọ́ ń bẹ̀ ní kí wọ́n rí oṣù wo oṣù Ramadan bó ti wọlé. ìkejì ń bẹ̀ ní kó jásí wípé a rí oṣù Ṣàbáàn ó pé mélòó ó pé 30 ó pé 30 ìjọ́ kejì rẹ̀ wọ́n kí ló kù a bẹ̀rẹ̀ sí gbà rẹ̀ ká sí lọ́mọ wípé a máa ń bẹ̀rẹ̀ àwẹ̀ láti látàlẹ́ àti máa ń bẹ̀rẹ̀ àwẹ̀ kò ṣe láti gbà kò ṣe láti àárọ̀. ìyẹn ni wípé a sọ pé a ti wọnú ọjọ́ láti báadà magribi irú ìlú ń sì ta wà yín sìn tá a bá ti rí pé oṣù tí tá a bá rí pé òun ti wọ̀ àti kí magribi òun ti wọ̀ òun ti wọ̀ pé a ti bọ́ sí ìjọ́ kejì nìyẹn òun ti wọ̀ pé ìjọ́ yẹn báyìí o àti lè sọ pé a fẹ́ láǹfààní láti jẹ sàárì láti gba àwẹ̀ Ramadan. eléyìí ni àwọn ìwọ́lọ́wọ́ láǹfààní àti gba àwẹ̀ Ramadan yẹn wọ́n tó láǹfààní àti gba àwẹ̀ Ramadan náà ni gbogbo mùsùlùmí lóbìnrin àti gbogbo mùsùlùmí lóbìnrin lọ́gbọ̀nà gba àwẹ̀ Ramadan yẹn kò ń ṣe wọn nìkan o baalik yóò bàlágà kò ń ṣe ẹnìkan o akil yóò dẹ̀ láàkáì kò ń ṣe ẹnìkan qadirun yóò sì tún lágbára láti lè gbà á muqimun yóò sì jẹ́ ní tí ó ṣe ìrìn àjò. ìyẹn wọ́n túnbọ̀ pé wala yajibu ala sagir ọmọ ẹ̀kẹ́ náà lè gbààwẹ̀ Ramadan ṣùgbọ́n kò kí ń ṣe ọ̀ranyàn fún ṣùgbọ́n tó bá gbà ń kọ́ bá a láìfí. bákan náà ni wípé a kò ń sọ fún wéèrè wípé ṣé ò ní gbààwẹ̀ ni ẹni tí wọ́n sọ fún wéèrè pé kó gbààwẹ̀ òun náà ti di kí nìyẹn ọlọ́mọ ẹ̀ka di wéèrè. eléyìí ni àwọn májẹ̀mú tí tó de àwọn tí ó gba àwẹ̀ yóò jẹ́ muslim. ìyẹn ni pé àwẹ̀ táwọn kan máa ń gbà táwọn ọ̀rẹ́ lóbìnrin máa ń gbà tó máa ní tó àwọn jẹ́ olólùfẹ́ mùsùlùmí àwọn jẹ́ olólùfẹ́ islam àwọn nífẹ̀ẹ́ islam ṣùgbọ́n wọn kàn fẹ́ ṣe islam ni ṣùgbọ́n bí alápèjú bí akọrin yóò ní wọ́n ṣe islam àwọn náà fẹ́ gbàwẹ̀ á ní ẹ̀kan náà kọ́kọ́ ṣe tí ọkọ̀ ṣe ń bẹ̀ ni pé kọ́kọ́ gbà islam náà tó bá gbà islam ó yá wọ́n máa gbàwẹ̀ àmọ́ láyì má ti gbà islam ẹ má ti gbàwẹ̀ tó bá gbàwẹ̀ ó kàn ní fi para ẹni bó ti yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ń kọ́ wọ́n fẹ́ kó gbà náà ni ìrẹ́ tó kì í ṣe ọmọ mùsùlùmá lóbìnrin àmọ́ rẹ̀ mùsùlùmá lóbìnrin ń kọ́ ọ̀rẹ́ yẹn ní fẹ́ kọ́ ṣe kí nìyẹn kó gbàwẹ̀ ó sì gbọ́dọ̀ dọ́gbọ́n. àwa ní àwọn ìdájọ́ kan tó rò papọ̀ mọ́ àwẹ̀ tá à ń sọ yìí àwọn ìdájọ́ kan pọ̀ lóríṣiríṣi tó pé ìdájọ́ yìí rò papọ̀ mọ́ àwẹ̀ tá a fẹ́ gbà yìí. ìyẹn ni pé àwọn tó pé Ọlọ́run bá fún níyọ̀ǹda láti jẹ́ sí pé àwọn lè má gbàwẹ̀ nínú wọn òun ni alimusafir nínú wọn ni kí nìyẹn o alimusafiru ìyẹn ni olùṣèrìn àjò àbí alimusafira olùṣèrìn àjò lóbìnrin
ó lè máa gbààwẹ̀ tó bá rí i pé agbára òun ò lè gbé pẹ̀lú ìrìnàjò tó fẹ́ gbà ìrìnàjò tó fẹ́ ṣe yìí kó má gbààwẹ̀ kò sí láì fi ń bẹ́ẹ̀ ṣùgbọ́n ìrìnàjò là ń sọ o ìrìnàjò tó já sí pé ọmọbìnrin fẹ́ ṣe nítorí Ọlọ́run ọba àlékiọlá àbí nítorí ìdí pàtàkì tí kìí ṣe pé ó fẹ́ ṣe ìrìnàjò nítorí kó ba lọ dẹ́ṣẹ̀ àwọn fẹ́ ṣe ìrìnàjò láti lọ wà burúkú no a sọ fún rẹ̀ ọmọbìnrin pé tó wá pé òun gbẹ̀ nìyẹn àwẹ̀ tó yẹ kó gbà nígbà tó ṣe ìrìnàjò yẹn o tó wá ṣe ìrìnàjò nítorí kó fẹ́ lọ ṣe wà burúkú ọ̀ràn yẹn ni fẹ́ kó gbà rẹ̀ yẹn ó yẹ pé àríkàn náà wà fàtà ní pé rárá ṣùgbọ́n tó lékè jù Ọlọ́run aláàmì pé ó gbọ́dọ̀ gbà rẹ̀ yẹn nítorí pé ìrìnàjò tó fẹ́ lọ ṣe yẹn ń kọ́ ìrìnàjò burúkú ni eléyìí ni òfin Ọlọ́run ọba tó jẹ́ pé ó là kalẹ̀ fáwọn tó bá gbààwẹ̀ fáwọn tó bá jẹ́ onírìn àjò láti jẹ́ pé wọ́n fún ọ ní yọ̀ǹda ṣùgbọ́n tó bá sọ pé òun wá fẹ́ gbà ní tó wá sọ pé ètò agbára òun gbé òun sì fẹ́ gbààwẹ̀ bá a láì fi báyìí kí nìyẹn o bá a láì fi kí lè rí rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọ̀nyí pé laysa minal birri as-siyam fi safar laysa minal birri as-siyam fi safar kò ṣe nínú dáadáa tá a kà sínú dáadáa káwa ní ìyẹn kan wà nínú àjò wọn ló ń gbààwẹ̀ kò ṣe nínú dáadáa ṣùgbọ́n kí ló fà àdìsí yìí kan náà sọ wọ́n ló fà àdìsí yìí ó gbààwẹ̀ ó ṣe ìrìn àjò ó tún wá gbààwẹ̀ ara wa ní àwọn sọ pé kó gbá ṣùgbọ́n wò pé kóun gbààwẹ̀ bó ṣe wọ́n rí àjò yìí so wọ́n ṣe wá gbààwẹ̀ yẹn ń kọ́ ìnira tó wá mú náà látara ìrìn àjò tó ṣe Ànábì wọn sọ pé tó ẹ sọ fún wọn pé laysa minal birri as-siyam fi safar bó ti wulẹ̀ kó mọ kò sínú dáadáa tí a kànú dáadáa fọmọ èdè ènìyàn kó wá gbààwẹ̀ lẹ́nu tó ṣe ìrìn àjò pẹ̀lú wípé ara ní látara àwẹ̀ èèyàn túmọ̀ pé tára ò bá ti ní ẹ̀yìn rẹ̀ ọmọbìnrin tó sì rí pé o fẹ́ gbààwẹ̀ tó sì wà nírìn àjò bá a láìfi tó wá ti pé ara ò ní ẹ́ torí pé ìdí tí Ànábì sọ fún sọ abáyẹ pé kó má gbààwẹ̀ ni wípé nítorí wípé àwẹ̀ tó gbà yẹn ara ní ó sì tó jẹ́ onírìn àjò Ànábì náà gbààwẹ̀ ó sì ṣe ìrìn àjò àwọn sàhábà náà gbààwẹ̀ ó sì ṣe ìrìn àjò ara ò sí ní wọ́n sì jáwẹ̀ wọn a sì rí apá Ànábì sì sọ fún sọ pé kó ṣe kí nìyẹn nítorí padà ní ìtorí ẹ̀ta bá rí pé ìrìn àjò fẹ́ ṣe yìí ara ò ní ẹ́ ara ẹ̀ sì gbé ó sì fẹ́ gbààwẹ̀ ó lè gbà bá a láì fi ṣùgbọ́n tó wáyé pé ó fẹ́ filẹ̀ náà ni bá a láì fi ṣùgbọ́n àkànfẹ́ kó ṣe ìrìn àjò tó jẹ́ ìrìn àjò burúkú àfẹ́ kó ṣe kí nìyẹn o àfẹ́ kó ṣe ẹlẹ́kìí náà àwọn tí Ọlọ́run bá fún ní ìyọ̀ǹda láti sọ pé tó àwọn ò ní gba àwẹ̀ òun náà ni al-maridu aw al-marid òun náà ni ọmọbìnrin tó rẹ̀ àbí ọmọ ọkùnrin tó rẹ̀ Islam fún ní ìyọ̀ǹda láti máa kí nìyẹn láti máa gba àwẹ̀ irú àárẹ̀ òun la wá ń sọ ó yẹ ká là á torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní máa ń dọ́gbọ́n àárẹ̀ tá a mọ̀ wípé àárẹ̀ tó lágbára tá a sì mọ̀ wípé tó bá gba àwẹ̀ náà yóò tún jẹ́ ìnira fún àwẹ̀ rẹ̀ ni àbí yóò tún jẹ́ ìnira fún ara rẹ̀ ni a ní máa gbàwẹ̀ látara wípé àárẹ̀ tó mú ẹ máa gbàwẹ̀ rẹ̀ wọn obìnrin súnmọ́ pé àárẹ̀ tó mú ẹ rí àárẹ̀ tó mú rẹ̀ ọmọbìnrin yìí àárẹ̀ pé àárẹ̀ lásán pé kò lè kónira bẹ́ẹ̀ tí wọ́n náà sì mọ̀ pé kò lè kónira bẹ́ẹ̀ àmọ́ kàn fẹ́ dọ́gbọ́n ni àwọn sọ fún ẹ pé o láǹfààní àti kí nìyẹn o láti má gba àwẹ̀ torí kí ni nítorí pé àwẹ̀ tó gbà àárẹ̀ tó mú ẹ yìí kò kí ń ṣe àárẹ̀ tó lè kónira bá ara rẹ̀ ìdán àárẹ̀ tó wọ́n ń sọ mẹ́rin ni pé àárẹ̀ tó lè kónira bá ara yálà ìnira yẹn pọ̀ o àbó kéré bó ti wulẹ̀ kó mọ tó bá ti lè kéré àbó pọ̀ tó bá ti jẹ́ pé ìnira máa gbà rẹ̀ àmọ́ tó bá pé ó kàn ra rẹ̀ ó kàn bí ó kàn ní kọ̀kọ̀ ìlàsì díẹ̀ ni àbí bóyá oníṣìí bí ààrẹ kan ń gbọ́ra ń gbóná àbí bí ó kàn ní òun fúnra pé ó rẹ̀ pé orí fẹ́ máa fọ́ ẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ṣẹlẹ̀ sóhun náà nígbà tó náà gbà rẹ̀ kí ló ṣe sí ó bọ́ sílé ìwẹ̀ ó sì dá mi sórí ó sanra ó sì tó burú bẹ́ẹ̀ tó bá mọ̀ pé irú ìwẹ̀ mẹ́rin ló ṣe bẹ́ẹ̀ wọ́n bọ́ sílé ìwẹ̀ bí orí fẹ́ máa fọ́ ẹ wọ́n bọ́ sílé ìwẹ̀ àbí kó tó bá sì bọ́ sílé ìwẹ̀ náà wọ́n wo omi tútù níwọ̀nba ó sì dá sórí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run subhanahu wa ta'ala ṣe kí nìyẹn yóò lọ eléyìí nínú àwọn tí bù náà bá rí tánẹ́bì fi lọ́lẹ̀ fún wọn pé tó bá gbà àwẹ̀ tó sì rí pé ara ń ní ẹ́ tó sì rí pé orí fẹ́ máa fọ́ ẹ ọ̀ bù wá omi tútù wọ́n sì dá sí orí ẹ̀
pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala orí ó ṣe kí nìyẹn o yóò lọ kó wá máa ní àwọn fẹ́ lo paracetamol ní ṣùgbọ́n ó sì lè gbàwẹ̀ ṣùgbọ́n ó sì ń gbàwẹ̀ lọ́wọ́ tó bá sì lo paracetamol rẹ ti bàjẹ́ á ní fi paracetamol lẹ̀ lọ lo ntànàbí wa Muhammad lójọ́ kìíní àná òun náà ló ń tútù ó dà sórí pẹ̀lú yọ̀ǹda Allah subhanahu wa ta'ala ṣe kí nìyẹn o ó ti lọ tó náà bá ní fílì pé dà pé bó ṣe gbàwẹ̀ ó dà pé ara ò fẹ́ rí bára rí bákanbákan bọ́ sílé wẹ̀ ṣe kí nìyẹn ṣọ́ra ṣùgbọ́n nǹkan máa sọ pé tí a ti wẹ̀ tí ẹ bá ti bọ́ sílé wẹ̀ omi máa ń dà sí ẹ lára tómi ẹ bá dà sí ẹ lára mi ẹ máa wó ti wá wà ló ti bàwẹ̀ jẹ́ àásọ pé bí ló ti gbọ́ yẹn ká ní ó rí bẹ́ẹ̀ ni bàbá Fatima ìyẹn ni bàbá Qasim anabi wa Muhammad òun ní òbáwọ̀ kí ni ẹ̀kọ́ wa máa ṣe anabi náà ti ṣí ṣíṣẹ́ anabi náà ṣe ẹ̀rí ni fáwọn àná láti kí nìyẹn o láti ṣe eléyìí ni àwọn tí Ọlọ́run bá fún ní ìyọ̀ǹda ní abala bẹ́ẹ̀ bákan náà ẹni tó gbààwẹ̀ tó dákú ó gbààwẹ̀ ó dákú àbí Ọlọ́run mẹ́kara burú kò rẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó bá gbààwẹ̀ ó bá di ẹni tí ààrẹ wèrè ó bá kọlù ọ̀rẹ́ ti bàjẹ́ tó bá já sí wípé n tó nídìí ńgbà yẹn ni pé kó jẹun ọ̀rẹ́ ti bàjẹ́ nìyẹn ẹni táwọn sọ mẹ́ ni pé ó ààrẹ mú ṣùgbọ́n tó wá mú tẹ ni pé ó gbààwẹ̀ ó bá lọ dákú tó sì jẹ́ pé ó ṣe dákú yẹn ó nídìí kí wọ́n fọ àwọn kankan kan fún òògùn kankan sí lẹ́nu kó ba lè tètè irú nǹkan báyìí kò sí láì fi ń bẹ̀ kí ìyẹn jẹ́ kí nìyẹn ò kéèyàn bó ti jẹ́ sí pé tó bá jẹ́ sí pé bóyá kò ní ìdí bí ó ṣe dákú yẹn lè padà dìde padà tí ó sì ní bùkátà sí pé kán lo kankan fún nínú àwọn oògùn bíyá abẹ́rẹ́ ni àbí nǹkan míì bá a láì fi nínú ọ̀dọ̀ wa fọ́ bó jẹ́ pé abẹ́rẹ́ náà nǹkan méjì náà ni eléyìí tó yẹ pé yóò sáfù wa ní oúnjẹ àti tí ò ní sáfù wa ní oúnjẹ abẹ́rẹ́ tí ó ń bá àwẹ̀ jẹ́ òun ni tó máa sáfù oúnjẹ àbí tí ó sáfù wa ní mímu àbí tí ó sáfù wa ní pé tábàtà ti lè gbà sára kò yẹ ká ní ìṣòro pé àti ẹ̀gbà rẹ̀ rárá bó ti wùlẹ̀ kó mọ irú abẹ́rẹ́ báyìí tí ẹ bá ti lè gbà àwẹ̀ ti bàjẹ́ rẹ̀ ọmọ mùsùlùmí o sọ wọ́n pé abẹ́rẹ́ tó gbà yẹn ó kàn gbá kò sáfẹ́ ní oúnjẹ kò sáfẹ́ ní kankan kò tiẹ̀ ní fílì pé ó ṣí ń tún pé abẹ́rẹ́ báyẹn kò ṣe kí nìyẹn kò bà àwẹ̀ jẹ́ eléyìí òun ni àwọn bákan náà ni alhamilu ẹni tó lóyún sínú obìnrin tó lóyún sínú tóun náà sì mọ̀ pé tóun bá gba àwẹ̀ yìí yóò jẹ́ ìnira fún òun yóò jẹ́ ìnira fún ọmọ inú òun gangan náà bákan náà Islam fún yóò láti kí ni láti dá dúró ṣùgbọ́n kò kí ń ṣe wípé kó wá sọ pé ṣèbí àwọn olóyún ṣèbí wọn ní ká má gbà rárá o àá sọ pé bí ló ti gbọ́ ìntà ń sọ fún olóyún ìntà ń sọ fún tí Islam ń sọ fún olóyún pé kó má gbà rẹ̀ ni pé tó bá pé tó bá olóyún bá gbà rẹ̀ yóò tún ní ìnira yóò kó ìnira bá ara rẹ̀ khalas kó má gbà rẹ̀ àbí yóò kó ìnira bá ọmọ rẹ̀ oyún inú rẹ̀ kó má gbà rẹ̀ àmọ́ tó bá pé tó bá ti yàtọ̀ sí ìyẹn ńkọ́ kò yẹ kí nìyẹn o kó gbà rẹ̀ bákan náà àwọn tí wọn láǹfààní àti gbà rẹ̀ òun náà ni ẹni tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́ kò láǹfààní àti gbàgbé ṣe ìbílẹ̀ kó mọ táyà bá lọ ń kọ́ kí ló padà ṣe ó padà gbà rẹ̀ padà bákan náà àwọn tí ò láǹfààní àti gbà rẹ̀ àwọn náà ni anufasa àwọn náà ni àwọn tí wọ́n ń ṣe bímọ tán àwọn náà láǹfààní ṣe kíni láti lè gbà rẹ̀ tí wọ́n bá parí kíní tán kọ́ bákan náà àwọn tí ò láǹfààní àti lè gbà rẹ̀ tí Islam fún lóyún náà láti lè má gbà rẹ̀ òun náà ni almoridiu ẹni tó ń fún ọmọ lọ́yàn tó jẹ́ sí pé bó ṣe ń fún ọmọ lọ́yàn yẹn ó ti rí wípé yóò kó nira bá ara rẹ̀ a ní kó ṣe kí nìyẹn o kó fi àwẹ̀ sílẹ̀ èèyàn wa nílẹ̀ afẹ́ lọ fún ìsinmi ráńpẹ́ a ó tún tẹ̀síwájú kí ẹ bá wa ká lọ assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.